Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ayérayé nínú àwọn ọ̀run, adúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. Adúpẹ́ nítorí ẹ kà máa wá mọ́ àwọn alààyè ọkàn lénìí. Adúpẹ́ nítorí oore ọ̀fẹ́ àti ìlera pípé tí ẹ̀yin Olúwa fún wa. A ò sí ní ọgbà ẹ̀wọ̀n, a sì ní ọgbà ìgbókùúpamọ́sí. Adúpẹ́ tí ẹ mú wa wà lórí erùpẹ̀ tí ẹ kò jẹ́ kí ilẹ̀ kí ó gbé wa mì. Ògo ni fún orúkọ yín. Bákan náà ni adúpẹ́ fún àwọn iṣẹ́ oore ọ̀fẹ́ yín nínú ayé wa. Oore ọ̀fẹ́ tó sọ wá di ọmọ, tó gbà wá kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, tí ó mú kí àwa lè máa sọ wípé Ábà bàbá. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a ò gbọ́ lè ní kó ṣe ayé ọkàn àti ara wa ní rere o, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, àti pé oore ọ̀fẹ́ láti jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà kí ẹ̀yin Olúwa kí ẹ yọ̀ǹda rẹ̀ fún wa lénìí ní orúkọ Jésù. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ keje oṣù kẹsàn-án. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé àwọn iṣẹ́ oore ọ̀fẹ́ apá kejì. Àwọn iṣẹ́ oore ọ̀fẹ́ apá kejì. A ó mú àkọ́sórí wa nínú ìwé Ìsíkẹ́ẹ̀lì orí ìkẹrìndínlógójì ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Ìwé Ìsíkẹ́ẹ̀lì orí ìkẹrìndínlógójì ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Nígbà náà ni èmi yóò fi omi mímọ́ wọ́n yín, ẹ̀yin yóò sì mọ́, èmi yóò sì wẹ̀ yín mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin yín àti kúrò nínú gbogbo òrìṣà yín. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà orí ìkíní ẹsẹ̀ ìkejìdínlógún. Ìwé Àìsáyà orí ìkíní ẹsẹ̀ ìkejìdínlógún tí ó kà báyìí pé Olúwa wípé wá nísinsìnyí kí a jọ sọ àsọyé pọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn ó fún bí òjò dídì. Bí wọ́n bá pọ́n bí àlàárì, wọn ó dàbí irun àgùntàn. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́bọ̀. A ṣe àdámọ̀ iṣẹ́ àkọ́kọ́ oore ọ̀fẹ́ láti jẹ́ ìpè Ọlọ́run sí ènìyàn fún ìgbàlà. Ní kété tí ènìyàn bá jẹ́ ìpè yìí tí ó sì jọ̀wọ́ gbogbo rẹ̀ fún Ọlọ́run, yóò tẹ̀síwájú sí iṣẹ́ kejì oore ọ̀fẹ́ ìgbàlà. Ṣùgbọ́n bí àwa bá ń rìn nínú ìmọ́lẹ̀, bí ó ti ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀jẹ̀ Jésù ọmọ rẹ̀ ni ó wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ìwé Jòhánù kínní orí ìkíní ẹsẹ̀ ìkeje. Ìgbàlà ni ìpele tí Ọlọ́run fi ń fọ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ àtijọ́ nù, tí yóò sì fún ọ ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. Ó nira fún ọ̀pọ̀ ènìyàn láti gbà pé Ọlọ́run lè wẹ ẹ̀ṣẹ̀ wọn nù pátápátá, ṣùgbọ́n òtítọ́ kodoro ni èyí o. Kò ní í ṣe bí o ti dẹ́ṣẹ̀ tó, Jésù lè sọ ẹ́ di ẹ̀dá tuntun nínú rẹ̀. Ìdí nìyẹn tí a fi ń pe ìrírí ìgbàlà ní jíjẹ́ àtúnbí. Èṣù kò ní ipá láti fi ọ́ sùn lórí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ àtijọ́ mọ́ o. Nígbà tí o bá jẹ́ ẹni ìgbàlà, ohun àkọ́kọ́ tí wàá ṣe àkíyèsí ni pé ìwọ yóò ní ìrírí àlàáfíà bí odò tí ń sàn. Èyí rí bẹ́ẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ jẹ́ ẹrù tí ó wíwo lọ́kàn rẹ. Ìwé Mátíù orí ìkọkànlá ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ọgbọ̀n. Ó wí pé lẹ́yìn tí Jésù bá fà ọ́ mọ́ra tí o sì wá sọ́dọ̀ rẹ̀, bí o bá ti pinnu láti gba àjàgà rẹ̀ sí ọrùn rẹ, yóò mú ẹrù rẹ kúrò. Lẹ́yìn náà ìwọ yóò ní ìsinmi. Ẹrù tí yóò gbà lọ́wọ́ rẹ ni ẹrù ẹ̀ṣẹ̀. Ẹrù tí yóò gbà lọ́wọ́ rẹ ẹrù ẹ̀ṣẹ̀ ni. Ní kété tí ẹrù náà bá kúrò, ọkàn rẹ yóò wà ní àlàáfíà. Àlàáfíà yìí ṣòro láti ṣàpèjúwe, ṣùgbọ́n nígbà tí o bá ní ìrírí rẹ̀, ìwọ yóò mọ̀. Bí o kò bá tì ní ìrírí rẹ̀, àṣé pé o nílò Jésù láti gbà ọ́ kí ó sì wẹ̀ ọ́ nù kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ gbogbo. Bí o kò bá ní àǹfààní náà mọ́, bí o kò bá ní àlàáfíà náà mọ́, o ní láti sáré padà lọ bá olùgbàlà rẹ kí ó tú ayé rẹ ṣe fún ọ. Ohun kejì tí ó máa ń sàmì ìrírí ìgbàlà ni ayọ̀. Ayọ̀ Ọlọ́run ó máa jẹ́ ohun tí kò ṣeé ṣe láti fi irúfẹ́ ayọ̀ yìí pamọ́ o. Ọjọ́ Ajé tí ó tẹ̀lé ọjọ́ tí mo fi ayé mi fún Kristi, nígbà tí mo dé ibi iṣẹ́, olórí ẹ̀ka ẹ̀kọ́ mi lè rí pé ojú mi kún fún ayọ̀ púpọ̀ púpọ̀. Ó bi mí ní bóyá mo lọ sí òde kan ní òpin ọ̀sẹ̀ tó kọjá. Mo sọ pé
mi kò lọ òde kankan o, ṣùgbọ́n mo gba ìwé ìpè kan sí ìgbéyàwó kan níbi tí mo ti jẹ́ ìyàwó tí Jésù sì jẹ́ ọkọ. Ní kété tí a bá ti wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù, ọkàn rẹ yóò bẹ̀rẹ̀ sí ní yọ̀. Ẹnikẹ́ni tí ó bá padà sẹ́yìn máa ń rí pé ayọ̀ wọn ti tẹ́lẹ̀ ti lọ. Ìdí nìyí tí Dáfídì fi sọ nínú ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ 12 pé Ọlọ́run mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá o. Kókó àdúrà: bàbá jọ̀wọ́ wẹ̀ mí mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ. Bàbá jọ̀wọ́ wẹ̀ mí mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ. Kì í dùn kó pọ̀ sókè lọ́bẹ̀ oge o. Ọlọ́run yóò wẹ̀ wá mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá ayako ni ó ka ọ̀run ṣíṣí. Nígbà tí a máa pàdé ní ọ̀la, ó dàbọ̀.